eleyi ele awon jamo la me ninu london ni alabe baba class ala on laughing key abike titi lokpe shakirat omo lojo bi pe happy birthday to you. Yawo Kayode Alashe ati oludari ile ise K Mom Hotel. Enda gbogbo na le won omo lona lo mo beje ogoja. Abike lo mbo. Omo Alaji Subara disa mo ti ilu Ilorin. Amo ilu Ilorin. E bo mo loro na. Daddy lo njebe. Omo amo pe okin. I'm a lover, Mojo. My bishop, your call, Jakata, kitty, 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 kitty. Now, Luru, tofa. I am Mumini, Kayode, Yada, Alashe, at your daddy, Lisha, K Mom Hotel, Nigeria. Yaka lady, Oluwa Femi Akaji. Yaka jama, ayo media kabi. Happy birthday to you, Shakira. Awon lojo bi ma so gan. Ani ko ma joko ma yo. Wan joko ma e be ko lo to sey ni. Ni jagamu la fi kale si Cock FM Radio. Gbogbo e gbogbo e tori ti e ni o. Ogun odun ninu mi si. Keje mi ka. E ma foju ana o wa ma. E ma foju ana o wa ma. Aburo Rashida da yo ba mi. Maria, abogun sa. Are pe sa man. Engineer so me mi. Mommy Miriam. Alaja bi. Ma di de jobo ba se wo ni. Iwo se mo ra bo se wo. Mo tun de oni lo do, je tun de oni boyo. Ti ba ore o. Aburo la se wo. Okandeji yanda. Daddy side that. Aburo Akim Ilorin dun. Ajao daddy na bisati. Aburo Alaji Fatai Olalekan Alao. Daddy Faisat. Egbon Taiwa Kalitu. Olajumoke Aweni. Mommy Rocky Bats. Waliya Ariola Aduke. Mommy Api Aburo e nani. Timo Timo Muminat. Iya Abubakar Nelu Tetax Tawa mi. Ore Toyin Josephine. Mommy Ayo Mide Nilu Ayo. Ore Latifa Toye Toro. Mommy Faridat ni Maryland. Ore Sharafa Mutala. Mommy Aliyat Nilu Maryland. Bile. Olo isani mi ti ba. Oye yin ju e lo. Aha. Ti ba ti ba ni mo ti do lo. Baba se nbo ni nkan yo de. Ni Cock FM. Ta ba fi kale si gbogbo ibi gbogbo. Eyin kan pe wa e je ka ba yin se ko le dun ko le ma la. Sino ayo yin lo la nuruko temi. Teku teku nla rada. Tomo tomo. Tomo tomo. Si omo tomo nla febrin le baba to bi mi lomo. Eni alata laya tata lenu atenu ataya baka na igeleku. Alo yin lohun ikoye so. Omo adi le dugun. Awa n ba yo ni. Aya ke. Mo tun so ko ready ke money le ni. Owo pa. Owo to pa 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 ti otan. Ibara po pe owo to po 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 ti otan. Akori re ni. On 19th of July is your day. Shakirat titi lope. Abike eko. Abike olofa mojo. Dami egba zikiro in the barista. Ati daddy mi. I la calling ti. Ore oyi sare ni lo Florida. Ewan di odwe.
Ya Ibrahim mama pe yemi. Moskele sule. Ale in fe pe wa ka se bayi. Ka dara bayi. Ni the sticker media. Ta fi kale si Houston, Texas. Abi to wa Nigeria ni. E pe sori 859 916-96-04. I love it. Oh, shit. Oh, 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 fun shakira titi lo pe abike olobe odobe koni baje o. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you abike, happy birthday to you. Every 19th of July is your day, Abike. Shakira. Titi Lokpe. Aya K Money. Alashe K Mom Hotel. Timbe Nigeria. Happy birthday to you. Long life and prosperity. Awamba inye lati biyo. Shino, ayo in lola nroko te mete kute kula rada. Hello, hello. Iko ye sori emi o yo nto se yi titi gba mi te ma ba gbade ko ni baje fun yin ko ni baje fun mi na. Love you. A bit bad day once again. Yo si tu ma sekulo je ko rin mi yo sekulo ko dat mi o ba tun si mo.